mo ní mi ò gúnyán tó bá ti lè jẹ ráìsì wọ lóhùn tó kọ́ tẹ̀ wá bí ẹja kó má jẹ ráìsì tó pé nǹkan tẹ̀mí Teemah tí mo dìde tí mo máa stress tí mo wá máa wọ ní kíṣe tí mo máa sí oúnjẹ wọn wá bí ẹja kí mi wá sí oúnjẹ yẹn tó kó má jẹ ráìsì jẹ́ ká jẹ ráìsì lẹ́nu àbí àjẹyàn jẹta àjẹyàn lánàá ká tún jẹ ráìsì lẹ́nu pẹ̀lú stew pẹ̀lú dòdò ká fi dòdò sílẹ̀ Teemah ó ti dé o ká ṣìṣe kó wà Teemah ó ti dé o Teemah ó ti dé o òní ni Sunday ó mọ̀ pé every Sunday mi fi ṣeré you know every Sunday ìrọ̀lẹ́ yẹn èèyàn ni you know me. ìgbà yẹn ló bá ti sọ pé ká má jẹyàn ní ìjẹta àgbàna iyán tá a jẹ lánàá tó pé wọn náà ló ń fogun mo fẹ́ jẹyàn tó ń rojú hàn kó fẹ́ jẹyàn tó ń rojú hàn. pé every Sunday yẹn mi ò yí kárí ẹ̀ mi kárí o mi kárí Sunday lọ́gùn yẹn fún mi. mo ní mi ò gúnyán tó bá ti lè jẹ ráìsì wọ lóhùn tó kọ́ tẹ̀ wá bí ẹja kó má jẹ ráìsì tó pé nǹkan tẹ̀mí Teemah tí mo dìde tí mo máa stress tí mo wá máa wọ ní kíṣe tí mo máa sí oúnjẹ wọn wá bí ẹja kí mi wá sí oúnjẹ yẹn tó kó má jẹ ráìsì tó má jẹ. Teemah kí n tó lajú mi kí n tó sí kí n tó jí kí n tó sí. bọ́ sínú kíṣìn bóyá tètè láti kọ́ má kó sí ẹ lójú bọ́ sínú tètè kíṣìn láti má bọ́ sínú kíṣìn yẹn ráìsì mo máa sí ó dẹ̀ gbọ́dọ̀ jẹ. o lè gúnyán lónìí àbí mi ìgúnyán ó mọ̀ pé Sunday mi ṣe kí n má jẹyàn wà á káyé lè wà kárí yìí mi ò lè kárí ẹ ọmọ kan tí màá ṣe I will stand up now máa lọ sí ọ̀dọ̀ ya Iyan mo máa lọ jẹ iyán bẹ́ẹ̀ pẹ̀lú pọ̀nmọ́ àti mi ò tó bẹ́ẹ̀ kí ni. o tó bẹ́ẹ̀ mẹ́tàlá ò tó bẹ́ẹ̀ nínú ilé ìwà wa lọ gbé yẹn kan wá láti tà wá má jẹun bẹ́ẹ̀ ni mo lè má jẹun. oúnjẹ tẹ́mi wá ṣe wà á wé ìjà máa ṣe wọ̀lẹ̀ bí ẹ̀dá kó má jẹ lára oúnjẹ yẹn o gbọ́dọ̀ jẹ lára oúnjẹ yẹn Ibafolu wà á jẹ ń bẹ̀ èmi sì máa mú sọ pé o gbọ́dọ̀ jẹ lára oúnjẹ yẹn. mo níyẹn mo fẹ́ jẹ ó dẹrẹ kí n jẹ ráìsì. ó fẹ́ pa mí ni kí n máa ó fẹ́ yẹ kí n dopọ́ ó fẹ́ yẹ kí n di ogbó ọ̀sán gbogbo kí n máa di arúgbó kí. ṣebí o mọ̀ pé Sunday every Sunday o mọ̀ kémi kárí o mọ̀ kémi kárí iyán àbí o mọ̀ kémi kárí iyán tó ti gbọ́ mo máa lọ síta mo máa lọ jẹ iyán. ó sọ pé ó fẹ́ jẹ ó ṣe inú ilé iṣẹ́ mi nígbà yẹn gbà ẹ̀ ó wà á jẹrẹsì yẹn ó tiẹ̀ mọ̀ kémi láìpẹ́ wà á jẹrẹsì orí báyìí mo tún kú bẹ́ẹ̀ ṣe wà á jẹ. wọ́n ṣe ráìsì fún mi o wà á jẹ tí mo bá bá ráìsì lé.